Opo lo ba nbe loyin do tan gba arun kiri. Opo ma we nbe ni aba kan ti ba arun kiri. Ma fi gbe imo wa. Ẹ kú kalẹ̀. Gbogbo ọmọ kóòtù òjíire nílé ló kọ káàkiri gbogbo àgbá ńlá ayé ìṣọkùnrin ní ìṣobìnrin ní gbogbo bí ẹ bá ń gbótò yìí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Tọ́ba ń gbọ́ nínú mọ́tò má fi ṣàwọn sẹ́nì kejì rẹ̀ dóhùn ní ọjà ànfààní ń bẹ̀. Ọkọ pìyàwó ìyàwó pọkọ bàbá ẹ pa àwọn ọmọ yín sọ́dọ̀ kí wọ́n kọ́gbọ́n bẹ̀. Àǹtí ẹ sẹ́ǹdì ẹ̀ sí bọ̀dá yín, bọ̀dá ẹ̀yin náà sẹ́ǹdì ẹ̀ sáwọn àbúrò yín kí wọ́n já ànfààní rẹ̀. Orúkọ mi ni Lúpọ́nà ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298 Àkíbà àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp ṣùgbọ́n ẹ rẹ́gísítà nọ́mbà yín pẹ̀lú 1000. Agbára obìnrin part 1. Bí iyọ̀ ò ṣe ṣe yọ kúrò lọ́bẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ obìnrin ò ṣe yọ kúrò nínú ìgbésí ayé ọ̀rọ̀ ọkùnrin láyé. Obìnrin tó tó obìnrin o. Ta ló bẹ sọ pé tòmìnrin báwo? O lè ju ìyàwó rẹ̀ lọ lọ́jọ́ orí ṣùgbọ́n jù ọ lọ ní gbogbo ọ̀nà. Obìnrin a tètè máa dá ọkùnrin tó ní fúchọ́mọ̀ tọ́jú ọ̀la rẹ̀ dá obìnrin a tètè máa dá mọ̀. Obìnrin wọn a tètè máa dá ọkùnrin tọ́jú ọ̀la rẹ̀ dá obìnrin a tètè máa dá mọ̀. Kọ́kọ́rọ́ rírí ṣe ọwọ́ pọ̀ jù lọ́wọ́ àwọn obìnrin. Kí lẹ́kùn ọlà ó tì ó tún wọ́pọ̀ lọ́wọ́ àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ́wọ́ wà lórí ìdè o kò mọ bí ìdè òun ti wá o. Tí ọmọ yìí pé páńpẹ́ abo lòun wà. Wọ́n tó déwájú ìyàwó rẹ̀ tá máa lọ èmi ọkùnrin mẹ́wàá. Mọ̀sáwó mẹ́ẹ̀ẹ́dógún, mọ̀sáwó mẹ́rìndínlógún, mọ lọ ìjẹ̀bú mọ̀sáwó, mọ lọ ṣákí mọ̀sáwó, mọ lọ kìnnìkan mọ̀sáwó. Irú oògùn wo ara ẹni ọmọ àtàn jẹ́? Àníta ló bẹ́ẹ̀ sọ pé tobìnrin báwo? Obìnrin. Nígbà ìwáṣẹ̀, ògbójú oníṣègùn kan wà, ó ní kò sírú òun. Ó ní oògùn kì í jẹ́ bí àpáàrà. Ẹ̀gbọ́n ó ní oògùn agbára máa gùn ún. A ní ọ̀sẹ́lẹ́gbẹ́ òun kò sí gbá kọ̀sáwo. Ìyàwó rẹ̀ ní ṣe bí ìwọ náà rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni òun lọkọ rẹ̀. Ó tún kira rẹ̀ ó tún pọ̀fọ̀. Ìyàwó ẹ̀ ni ó jù báyìí lọ. Ó ló bẹ́ẹ̀ yàbá báhun báyàwó òun sùn. Ó lóun pa ni kò ní díjọ́ kejì. Ok, ìyàwó lóun ti gbọ́. Ṣé àwọn kan ti sọ̀rọ̀? Ó sì mọ̀ pọ̀ kò ń gbóná dáadáa. Ìyàwó wa jẹ́ kọjọ́ gorí ọjọ́ kó so gorí oṣù. Ọdún náà tún gorí ara wọn. Ìyàwó yìí wá ní ọ̀rẹ́ kọ̀ọ̀kan ọkùnrin. Ó ní òun gan kó òun wò lónìí. Wọ́tọ́ máa sọ pé tobìnrin báwo. Ó ti kọ́ àlè rẹ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ ó ti kọ́. Ó ní kọ́ lọ wá agbo ọ̀gẹ̀dẹ̀ tó dáa. Kọ́ lọ já ewé ọ̀gẹ̀dẹ̀ kọ́ tẹ sílẹ̀ mẹ́ẹ̀. Alẹ́ òní òun fẹ́ dán ọkọ òun wò. Láti dájú gbà mù. Ìyàwó yìí bá ń pariwo inú ni o. Inú yóò jó wọn bá nú o. Àti àwa jẹ́ sọ jẹun lójú oorun ni. Kí lọ ajẹ sùn lálẹ́ àná? Iṣẹ́ wo la ti wá ṣe? Òun ò jẹun lójú oorun o. Inú ìsà ń lọ́hùn náà.
eje onu ni won fun logun ojo na eje onu ko le leyo won ni baya ke jeun ni a kan ni ogbe enu ni se won logun ara fun won logun ogbe enu fun a ninu yoda o ninu yoda o mo se osun die a won dupe won ni olohun o seun gbogbo ohun to lo ba lara mi ase afojusun re to loyibo n pe ni target ni pe ale on target ale mbo dilale o tun ni inu yi ni o inu yi ni o ti e wa lagbara gidigidi bayi o ah gbogbo ogun toko nile lo ti lo o lo loyin o le lepo o lo lori alagbo ko sagbo ti mu o lo gbogbo awon amoye onisogun lo wa ni won po fo won pe gidi fun iro ni ete obirin ta lo fe so pe tobirin bawo to ba ti le ri yoyo kuro ninu obe to si le ro yoro owo kuro ninu aye re o le yoro obirin kuro ninu igbesi aye re obirin yato so obirin o obirin dura obirin jo obirin lo o yato sa won pa sara obirin o ako ni obirin wa ninu aye nbo je pe ete ni o fi dan ko ewu ni oni a inu lohun bayi se bi ko won toilet gaga bi ase ile ibo bi ko won se gbose e won ma gbose sinu ile lohun o le gbose sinu ile o won omo bi o se pato e da ko ma mu sunu gbo e ma mu sunu gbo nu gbo won yi toilet sinu ile ta ba di ja keju mo to un do pare won ah ibe lo wu ko won ma lo won omo bi o se pato won omo bi oko ba gboro si lenu oni ko gbe atupa tele won iyan ba gba atupa tele wọ́n dẹnu gbó fúnra ọkọ ní tó ń sọ fún yín pé sosíwájú dáadáa torí àwọn tí wọ́n bá ń kọjá ń jọ kejì kí wọ́n mọ̀ máa ṣe pé sosíwájú dáadáa ìyẹn bá wọnú àgbò ọ̀gẹ̀dẹ̀ lọ dáadáa ọ̀rẹ́kùnrin rẹ̀ tí yẹn ti lọ́ọ́ dúró dè wọ́n ti ríra wọn ẹ̀yìn ìyá wa ọlẹ ọkùnrin tí ọmọ àtọ tí ò sírò òun tí wọn bá tábà fún tí wọn bá fún mi ata tábà fún ta ìyàwó yìí náà ni ó ti sá wá bá àmọye ọkùnrin tọjẹ pé ẹnu lásán ni wọn kàn wà ń gbòòrò ọmọ àlérí sojú ìyàwó rẹ kọkọrọ kí alárí ó yí lọ lẹ ń bẹ lọwọ ìyàwó rẹ ọpọlọpọ ọkùnrin ló ṣubú ni ọmọ bí ìṣubú òun ti wá tọjẹ pé nù pánfẹ abúlọwà ẹjẹ jẹ ọ̀rẹ́kùnrin tó jẹ́ àlè nìyẹn bá ń jìyàwó oníṣègùn ní ń jìn nínú igbó bí ti ń jìn ní oṣù pariwo yé ọkọ sọ pé mo mọ́ra gbìyànjú máa yà á máa mú mọ́ra nìyẹn ń jìn ní ó ní àní faramọ́ ògún ṣiṣẹ́ ni irí pọ̀ ya gbogbo ẹ̀ farabalẹ̀ ya gbogbo ẹ̀ farabalẹ̀ ya gbogbo ogun tó ti lò ní ṣiṣẹ́ pọ̀ ìgbà tó rẹkùnrin tó jìn dáadáa ọwọ́ ajá ni ó ní ara wa tù mí pẹ̀sẹ̀ ọkọ ní ìbá ń dúpẹ́ lọ́wọ́ àwọn rúmọlẹ̀ ẹ̀yin rúmọlẹ̀ ẹ̀ máa ṣéhùn ẹ̀yin gba rúmọlẹ̀ ẹ̀ máa ṣéhùn tẹ̀ jójú ó ti hùn olóògùn lòun òun tóun lágbára tóun ṣẹ́gun gbá tóun ṣẹ́gun àwo ojú àgbọ̀dọ̀ ti mú àìmọye ètùtù lòun ti gbé àìmọye ìpèsè lòun ti ṣe òun ti fáwọn ọgbà arúgbó lẹ̀ ló ń jẹ́ wọn ọ̀lẹ́ ọkùnrin ìdúpẹ́ lọ́rin tí wọ́n ìdílé ìyàwó ló sì mọ ohun tó ń gbè sínú àti ohun tó lọ sínú àgbọ̀ ọ̀gẹ̀dẹ̀ ọwọ́ ọpẹ́ obìnrin yìí ti jẹ́ kí oníṣègùn yìí darúgbó dáadáa agbára tí máa lò tí fi sáré lọ jáwé agbára tí máa lò tí fi sáré lọ wàgbò kò sí mọ́ ó ti di bàbá ń kọ́ bàbá ń bẹ ní pálọ̀ kí n rẹjú gbogbo gìrìgìrì tí máa ṣe látijọ́ kò lè ṣe é mọ́ ọ wá ní bàbá ó ní hùn òun máa bí yín lọ́rọ̀ kan akọni sìtú ni wọn ní gbòòhùn wà ní sáàsáà bàtà ìwọ náà mọ yìí pé ọkùnrin làdá ó ní mo lo olóògùn kọsẹni tó lè báyàwó rẹ sùn ọlágbára wà níjẹ tóun sọ fún ọ pé nírùn
tohun sun to tun da letohun ni inu ibe o tonu ko won ama inu kankan orun ohun dan wo ni mo dan wo ni ore kunrin lohun ni o lo duro de hunu agbo ogede ni njin lowo lohun so pe ko jihun daada to won so pe ye inu o oya ara to fe danjo yan ya ma da bayi to so pe eneba suto yawo re yo ku lojiji ni oni jagbara wa bi ta ti jomo oni osagbara mo ah o dun oni wa miri ha emi okunrin ogun ah emi okunrin mewa ah o ma se o boda e se medo baba eje sa pe je mowo ma so pe tobirin bawo a ki je ki obirin o ma siri eni tan to ba nlo bi kan wo baba ma sa ba je yawo re obo lo be o toro le o obirin a ma ti be gbagbode fun yan ile je part 1 eko wa nbe o yawo eni ma siri eni sugbon ba siri eni ba je mewa je yawo re omo meta me sugbon finu emi mi mo fi ba yawo re gbe fi ba lo iyawo mi nbe iya eni ni iyawo mi nbe ore eni ni omo lasan lo wa bi iyawo mi nbe ohun ni goolu re ohun ni o si na fun iyawo mi si nbe baba je atuka ni iyawo mi wa nbe bi se ndu ti nda fun iwo omo o le ma ko fun sugbon igbiyanju ti nse lori re ke se kekere se ti sara ni ka so se tawe gbigba ni abi tewo yo ma fi adua yo ma so emi re ko sa ma wale ko ma wale iyawo be lo wa nreje olohun o bi o eja sa pe je ma wa o ma so pe tobirin ba o agbara obirin part 1 gbogbo o ti video yi ba te lowo o pin kaakiri boda alagidi le yin ti o ma je se mole to pe yawo e ni a ma mu go ni a ma lagbo mole fun kaakiri o wa le lojiji ni wo yawo na ma tori agbara to ni ma ma fi da oko re loro ibada ko ma se dada fi soko re lore olore lawa lo lohun sa mejeji to ba da fowo tun o di dodo ko da fowo osi a ni mo nira o a ni si nira lo aye wa o oko kondo yawo beliti a ni ba pade o a lura wa loni ni iru ehun yen se ife to da ara anugba o akiba mo e fe bere ni po oro aye yin e sanwo abe fe se itoju ara boya lori arun kan abi ba kan e kan si wa lori whatsapp a da yin lohun oro yin da yo e ra anugba o e koruko mi ni Lukman Omar Edare baba ogbon omo Oduagba gbogbo ta fe lele da wo bitu wa lowo ire ire kabiti Banda bozikukanto aduani kamashi Arabu banda bozikukanto aduani kamashi Inga teka geta aduani kamashi Malopate iwa tena otawa Mamite iwa tada otawa Okwane kawa inyarami ya umeji luni Asikutawa meje jibaja luwe umposi Asikutawa meje banda lo man lo kiti okorin ero no ti ti ko ma so he se ona ma se wa ta ma ti dey ko wa ta da wa sojo kan lo korin ohun ba ta ba kan lo o salaye ohun to sele pa pa yen afa ba so mo wi pe ko sa du adada Afa yin wa so fun wi pe ko ma sa so adada Olorun ti ma n sa da tele ohun fe ma mo daju Alfa ba fun ni ti ra kan pe ko ma ri maju Mala ma se wa se na o tara wa ma ti je iku wa se na o tara wa Bo se fi si gbe ri tan wa la yin o san lo ni
bare na re aga kan se mi tin lowo awon yawo re mejeji o ba won laarin won mo je mo ti won da sinu ebe won koko won ani ko le je lowo ni pe ni gba tawon ba nja luwe yo po si ni pe ni gba tawon ba nja lo le yo po si ojo to ba ti han so ko wa luwe yo si pa pata I'm going to go to the hospital. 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 I'm going to go to the hospital.